tètè kó wá gbóhùn ẹnu mi. Ire ni mò ń pèrè ẹ̀fún kò pèrè ẹ̀ níbi. Àrẹ̀mú mo ní òkú ọgọ́ta ọjọ́ òbí tó ní o. Happy 60th birthday to you. Àṣeyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló máa ṣe. Òní fọdún yìí ṣàṣemọ́. Bámijídé ṣe gbọ́dọ̀dún là ń rórógbó. Ọdọọdún là ń ráwùsà. Ọdọọdún là ń rọmọbí lórí àtẹ. Wá máa rọ́dún ṣe. Oore ajẹ́ kó pẹ́ láyé. Ìbànújẹ́ oníwáyà lọ́dọ̀ rẹ̀. Lágbára Ọlọ́run ọba. Màmá tí ìmájà sọ́lá àti gbogbo ẹbí ló rán mi wá o. Gbogbo Ògún Káyọ̀dé lápapọ̀ ló ní kí ọ. Gbogbo àwọn ọmọ bàbá àti ìyá rẹ̀ ló ní kí ọ. Wọ́n ní òkú ọjọ́ òbí tó ní o. Yèyé rẹ̀ àti àwọn ìyàwó bàbá rẹ̀ ní kí ọ. Wọ́n ní ọdún ayọ̀ ló máa ṣe. Gbogbo Ògún Káyọ̀dé lápapọ̀ wọ́n mọ rírì rẹ̀ ni. Wọ́n mọ pàtàkì rẹ̀ nítorí náà lọ́ṣẹ̀ ní wá. Wọ́n ní bàbá mi kí Àrẹ̀mú o. Ọmọ òye pọ̀ o. Ọmọ Fọlájú ni mo pé o. Olówó orí Ayọ̀délé ló sọjọ́ òbèrè òní o. Ọmọ Ògún Káyọ̀dé o. Wọ́n máa kì ọ́ bí ológun ẹrú o. Wọ́n máa kì ọ́ bí ọlọ́gbọ́n wẹ̀fà. Wọ́n máa kì ọ́ bí ológun kẹ́kẹ́. Wọ́n máa kì ọ́ bí ọlọ́gbọ́n àfàjà. Àrẹ̀mú wọn kì ọ́ gbalẹ̀ wọn bàbá tó bí ọlọ́mọ lọ. Ìjẹ̀ṣà ní ṣẹlẹ̀ o. Ọmọ wọn nírúlẹ̀ṣà ni mo ké sí. Ìjẹ̀ṣà òṣèré ọmọ nílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ọmọ Ògún Káyọ̀dé jẹ́ kì yọ́ gbalẹ̀ wọn bàbá rẹ̀ lọ. Ọmọ sàrọ̀ pìtàn o. Ọmọ lóòrè ni mo ké sí. Ọmọ sàrọ̀ ìkémọdé òrógùn ṣe. Ọmọ eléré gúrù nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ bí oyè pọ̀ kí wọ́n fi ọmọ tuntun jọba nílé bàbá rẹ̀. Ọmọ ògbòrògbòrò lẹ́tọ̀ àyà. Ọmọ ògbòrògbòrò lẹ́tọ̀ àyà ni mo ké sí. Ọmọ amúgbàrọ̀jà fetí kó lálẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ lórí àgbọ̀n. Ọmọ etíkù àgbọ̀n yìí nílé bàbá rẹ̀. Ọmọ gbẹ́sùláyà obìnrin gúnyán jẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ lóòrè o. Mo ní òkú àgọ́ o. Àṣeyí ṣàmọ́dún. Ọdún ayọ̀ ló máa ṣe. Ọmọ Ògún Káyọ̀dé ó ti wá ṣọdún ọdún yìí. Ó máa ṣe tẹ̀mí nínú owó. Mo ní nínú ọlá ẹ̀mí gígùn àìkú balẹ̀ ọ̀rọ̀ lọ́lá Elédùmarè ọba. Àrídùn rẹ̀ wà ní dàrí bànújẹ́ mọ́ lójú. Gbogbo